Beseuda, oruko lo so ni. Beseuda, oruko lo so ni. Easy o jeje, take it slow. Beseuda, oruko lo so ni. Abani si wo ti de. Abani now. Bo ti be ma re bi o. Non, bo ti be ma re bi o. E lu ri e ti ni be du ekun mere to pe e de jo san be e to. Because odo baba lawo go ba mi ti mo boyo ma good. Ah, mi ti mo. E be se bi e. So, Baba, oro ti bi ta so ti tele. Se te ni ke wa pa la wa. Emi o gbogbo ni o ko sa. Mo je iye baba. Oro mi se mo pe ju ode. Se o ti ku daada, ti ku daada. But bo se su kokon. Badun ke. O baba. Wole o. Badun ko ku ta se fun arabirin lana yen wa. O baba. Mi se o da oruko lo so ni. A ju le so ke baba yi. O ya ka gba e lo. Ko so lo boko le. A ju ko. Ifa ojo ton bi mi sile aye ojo ton more igba ti mo se sire to wore de ko mo ku amore ehe je to ma wo je to ma wo be se gomi o no ni suru je soro na e ti to je po baba e so ko te lo ja le ilu yi bayi to ba fe lo sin owo ni ko ni ba le ma ko ni bi ki bi to ba fe lo sin owo a je fun ile egun ni mo wo ni mo gba pa ijalero ni mo wo ni mo se je pa eru osa lo gba mi mi o je fi di aja nole oun lo do ba fun mi lo to ti bobo lo re dagba ori wa e disu baba mama tun lele na mo igba ni ma yun be ni igba ni ma bo igba ira won ki won ni aladin iye lo be
ọfọ keji re idimu ni mo barakata idimu barakata o be to ba ti dapọ ile re lo n baje adia fun ni lo pe to ma fa ko segun ota o so le ni peri ni bi agbo momo pa ni won lo ma deyin o siri siri aje ni peri ni bi agbo momo pa ni won lo ma deyin o siri ele mo lo ni peri ni bi agbo momo pa ni won lo ma deyin o siri siri o ti do o ti da le blawo o ti do mo ti do ngu aje bele ibabo Baba o tabi yo for any fast 1 fast 2 se ba ti ba e ma ranti baba la ko gbagbe to ba ni fast 1 bo ni wa e ti poju ba fast 2 ye de fine fast 2 ye fine agbo momo ba le won lo ma de ni o siri siri o lo fe mo ti agbo momo ko e ke gbe ni bebe o de de di e baba o ti ye wa jare wa mi je ko ti wa ka to lo o se ja baba je le se ma more aje fun yin o baba le ah e ma ji kino ma se lo aje fun yin o baba o je o lori oro ti ye ta so tele ye baba pass wa ri ni lori oro ti be e ma wa ri ni o ye mi o ye mi baba ko se so pada lo baba ki le fi jo alafia ma pe o ma ja na o alafia alajo le o da mo awon meje jo de mo lorun sara ti faran yin lowo lodu wa lawo baba yin be ro she be like that video. If you like that episode, subscribe to our YouTube channel for the next episode. And you can as well follow us on Instagram at adex_sexy. And the Sabina episode is Sabina_baby21. Please. Episode ni uma po gan eyin la de se gbogbo e fun mo be yin ni e ba wa subscribe sibe ofe ni bala ejo e ba wa se sibe.